ẹ bá kọ́kọ́ mi òwe, ẹ bá kọ́kọ́ mi òwà. Bàtà pọ́nlé ń bẹ lẹ́sẹ̀, fìlà pọ́nlé ń bẹ lórí ẹ̀ o. Èrò tí ń lọ tí ń bọ̀, ẹ bá kọ́kọ́ mi. Ẹ bá kọ́kọ́ mi òwe, ẹ bá kọ́kọ́ mi òwà. Bàtà pọ́nlé ń bẹ lẹ́sẹ̀, fìlà pọ́nlé ń bẹ lórí ẹ̀ o. Èrò tí ń lọ tí ń bọ̀, ẹ bá kọ́kọ́ mi. Ọláyẹmí mo dé lóde tòní o, orí mi àfire. Ire lójú owó mọ̀ rí o, ire ni wọ́n máa rí lójoojúmọ́. Ìbà ọba tó tóbi àrò o, àkọ́dá ayé mojú bàbá jù ní lọ. Ìbà lóde tòní o, ìbà ni wọ́n fọjọ́ òní ju ààrẹ mi dọ̀la. Èbí gbá agbébá làwọn aláwọn arọ́ o, ń bá lùkọ́ bá làwọn aláwọn òsùn. Bí lékelèké bá aláwọn ẹkùn. Ọláyẹmí mo dé lóde tòní o, mo fẹ́ mọ láhùn tèmi. Mo rí bàfà jù ní lọ. Ààrẹ yìí ààrẹ àwọn màmá mi ni. Ààrẹ yìí ààrẹ àwọn bàbá mi ni, mo sì bá wọn síwájú. Ọlá ọmọ mi ló gbé mi wá o. Ó ní Ọláyẹmí ò wá bá mi kọ́kọ́ mi, àyànfẹ́ mi. Ẹ̀yin lójú mi, sweet as me my honey. Ìfẹ́ ayé mi ti sọjọ́ bí lónìí. Ó ní Kazeem ní jẹ́ o. Olúwàgbéǹga Ọlárẹ̀wájú. Àṣèyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Ọmọ Òsẹ́ni o. Kàsó mọ́ ọgbọ́n bọ́dún orógbó bá ti dé orógbó àgbo. Ọlọ́run ò ṣe bí bọ́dún òbí bá ti dé o. Obì àgórí àtẹ̀tò lọ́dọọdún ní sápẹ́rúwé. Ó ṣẹ́gun Àṣèyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Ọlọ́dún ní mọ̀ọ́mọ́dún ẹ lọ́dún. Ògògò àmọ́ tí ẹ látàn. Oyin máa mọ̀ tí ẹ nínú àǹfààrà. Bó o ti mọ́dún ẹ lọ́dún o. Àṣèyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Ìfẹ́ ayé rẹ ló gbé mi wá o. Ó ní tiẹ̀ gangan ẹni bí ọkàn rẹ yọ ayé ẹ. Ó ní wá pé ọ bí ológun ẹrú. Ó ní wá pé ọ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Owó ọkọ̀ Sẹ̀rífà o. Owó ọkọ̀ Sẹ̀rífà màmá Abdulsalam. Màmá Habibu o. Màmá Wàsíù. Owó ọkọ̀ màmá Mujibu. Àṣèyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Olówó orí Fáúsá. Màmá Rasida ń kọ́ sẹ́ńbẹ̀ lálàáfíà ara. Mujibu ń kọ́ sẹ́ńbẹ̀ lálàáfíà ara. Muhidini ń kọ́ o. Ṣé wọ́n bẹ lálàáfíà ara? Gbogbo àwọn ọmọ tó bí wọ́n máa yan, wọ́n máa yanjú. Ọlá ọmọ mi o. Lónìí wá pé abí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Ó ní wá pé ọbọ̀ tí ń gbọ̀ bàládé. Èmi mọ̀ọ́lé àwọn bàbá ẹ gangan Ìjẹ̀bú nílé. Ṣé kí n mọ̀ ọ̀bọ̀ ní Àbẹ̀wò ni ọmọ olówó joyè méjì pọ̀. Ǹlẹ́ ọmọ Àwùjalẹ̀, ọmọ èrè níwà, ọmọ bàjá Àgbàlúrà. Ọmọ Wúṣẹ́ ní ọ̀yọ̀yọ̀ húyọ̀. Wọ́n yọ̀yọ̀ máyọ̀ mọ́ ohun tí ìṣẹ̀lẹ̀ ò lè pa ni. Ọmọ Adúrúmádé. Ǹlẹ́ ọmọ Adúrúmọ̀ṣù
pẹ́dìyẹ jẹ ọmọ ẹlẹ́dìyẹ ògógó mọ́gá o. Adìyẹ bá lókun lé bàbá tiẹ̀ gangan wọ́n mi lélẹ̀. Ara òrokun ara òradìyẹ ọmọ àròjòjòyè o. Ọmọ onígbọ̀pọ̀ ìdè o ọmọ onígbọ̀pọ̀ àjòjì ò gbọ́dọ̀ wọ. Àjòjì ká àjòjì tó bá wọ gbòòrò bàbá tiẹ̀ gangan yóò padà di ẹni ẹbọra ni. Ọmọ alágẹmọ àbíjó wìnìwìnì ọmọ alágẹmọ 16. Òòṣà òkè jẹ́ dàbí onílé yìí ni wọ́n fi máa sọ wípé kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó tẹ̀bí lọ bàbá tiẹ̀ gangan ní kọ́náwó dọ́là kéèbó tó dé. Ẹ wá wò Jẹ̀bú yí ọmọ èrè nìwà. Ọmọ olówó Ṣẹ̀ǹbáyé ọmọ adásọwọ́ lẹ̀bi òyìnbó. Ọmọ iṣu bẹ nílé kò sọ́bẹ̀ o. Wọn ọ̀bẹ tí bẹ nílé bàbá rẹ̀ o. Ọmọ rẹ̀ yọ ọmọ wọn lóko. Ìran bàbá rẹ̀ lóko tán ẹ̀yẹ mọ̀ ti fò lọ. Ọmọ dúdú lé ò mọ̀ bẹ́ẹ̀ ṣe. Pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe ó sí nílé. Ìjẹ̀bú rèé ọmọ fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀. Àtèyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe wá níkú. Aya rẹ̀ ọlá ọmọ mi ló gbé mi wá. Ó pé ń pé pẹ́pẹ́ lòún ṣe lárọ́. Ó ní ń pé gbogbo ohun tó bá ti ń dáwọ́lé a máa yọrí sí rere ní oníràrírá. Kéwékéwé ayé ò ní kó ẹ̀ ṣàgbàṣàgbà ayé ò ní ta ẹ lágbà. Ó wá ní bùrìbùrì kó o fẹsẹ̀ kọ̀rọ̀ rẹ̀ wá ní báráyénú. Àtèyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Orógbó ló ní ogbó. Obì ábíkú dànù lórí ìyẹn lágbára Ọlọ́run ọba wá ní sọ́kú. Aya rẹ̀ ọlá ọmọ mi láti ìlú Ìbẹ̀fún. Ọmọ abomi tọrẹ o. Ọmọ àgbo wọ̀yọ̀wọ̀yọ̀ ló ní wá pé ọbí ológun ẹrú. Ọmọ Ìbẹ̀fún ọ̀run bẹ́ẹ̀ lọ́lọ́ ló ní wá pé ọbí ọlọ́gbọ̀n Ìwọ̀fà. Ó wá ní ìṣìṣe lágbára Ọlọ́run wọn bá. Àtèyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Bí wọ́n bá níta ní kọrin ewì iṣẹ́ ọ létí. Mọ̀ pé Ọláyẹmí ọmọ Elédùmarè ní ọmọ Ìjẹ̀bú ni mí o. Èmi ọmọ olówó joyè méjì pọ̀. Odò Òṣèlú nílé bàbá mi, Ìbẹ̀fún nílé màmá mi. Èmi ọmọ Tẹ̀rú Olúwo nípẹ̀kun. Àtèyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe.